that what God has told us is that surely comes to pass. Not that she just come. But Noah has not even explained what is being called the rain. But because of his faith, he makes to know that this thing can come to pass. He knew that this thing had come to pass. Let's quickly go to the book of St. Matthew 15 verse 21. Iwa ma Dafidi. Sha no for me. Ama biri mi ni emi esun da loro gidigidi. Ama biri mi ni emi esun da loro gidigidi. Sugba ko si da lowo oro kan. Sugba je su ko fo. Yes. Awon ma yin re wa. Won be wi pe. Won wa so wi pe. Ran lo kuro. Jo, onko ni. Teacher. Oh, just sent her away. She is disturbing us. She has been crying out to us, you not allowed to have peace. And she did not even her voice did not cease. Answer her. Yes, give me yes, sir. So go we pay. Oh no, our form. I call me because she said I want to tell you sell it. Oh no. Help me. If it's another person, maybe they will have gone to the physician. Baba, mama, father and mother, if not because of you left here, won't you also go to the herbalist or ritualist? I want you to not go to the herbalist again. Are you not so good to those who are here out here but they couldn't hear? Are you not so good to those who don't have much but they couldn't speak? Let's go to the book of Psalm 135. You only David. 135. Verses 10. That's a kind of dinner room. One year, no. Sugar won't go sorrow. One year, two. What do you do? Sugar won't go fearing. One year, tea. Sugar won't go fig bonner. Then you could say, Mikaliano. I want to show what that be one. Are you not just watching it then? Jehoshaphat. King Jehoshaphat. He trusted in the Lord. He says, Oh, the host. Follow me. And he was saying, well, the king Jehoshaphat behold his back, he couldn't find him again. They have already destroyed themselves. His faith is what he has. Yes, that is what you know. Matthew. The book of Matthew. Yes. Shugba da wipe. Koto kya mo karawama. Koto akarawama. The meal of the church. Kya fe fu aja. Kawa
They give it to the dogs. The dog himself. Please wait a bit, man. Jesus himself. He made that woman to be better as dog. You don't know her. Jesus himself. He made himself to become a son. He says that. It is for me that for you to give it to a dog. He said no. The woman has sex. Please have your seat. The dogs. They do eat from the remnants that drops on the table of their masters, on the table of their lords, from the table of their lords. I don't think you are the one that was compared to the dog. Won't you not go to the palace because of the case of that man? Please, Abadis, make me to let me to be lunatic. The woman doesn't worry at all. He adapts to that. You are the one. Sir, you are a dog. That you so gripped. So because of that, you are going to the Abadis. I will make you to become a lunatic of murder. Will you go to the second king? 7 1-2. Ori Keta Dinogu. 7:1-2. You want back keji, Ori keji, ese keji. Yes. Nigba na ni Elisha wipe. Elisha wipe. Egba ro Oluwa. O ni egba ro Oluwa. Bayi ni Oluwa wi. Bayi ni Oluwa wa mo ogun wi. Ni wo yi ala. Ni wo yi ala. Apa oshun aya fun kikuna kan ni shekeli kan. Kikuna kan ni shekeli kan. Ni anu bode Samaria. Nigba na ni ijoye kan. Ni awa ni. Ijoye yen o fe ko barare. That she wants to implicate himself. Yes, you know barare. Ni awa ni ti a ba fi ara ti de ni Olorun lo. Yes. O si wi pe. O wi pe. Ki lo si. Yes. Bi Oluwa ti le se fere se ni oro. Bi Oluwa ma se fere se ni oro. Ni kan ya le ri be. Sa. Ni kan ya le ri be. Ni kan ya ri be. O si wi pe. O si wi pe. Kiyesi. Kiyesi o. Iwo fi oju re ri. O fi oju re ri. Sugbon iwo ki yo je ninu re. O ni sugbon iwo ko yo je. You shall not hide out of it. O fi igbagbo. Because of faith. O fi paye ara re je. It destroyed his own life. Nitori pe ko ni igbagbo. That's because you lack faith. O fi ko bara re. Then implicate yourself. Papa mama. Father and mother. O ye je nipa igbagbo. You must let out. O fi igbagbo. Don't you have a faith? O je gbe je po. Then you are just talkative. Can implicate yourself. Can implicate yourself. Can implicate yourself. You can implicate yourself. It might be the one that can, unless I cannot help. It might be the one that will seize it, but we now hide out of it. There is a something, there is a great family in Samaria. They can eat anything. He sent God, a true prophet of God, and was telling them to him, but you shall see, but thou shalt not eat out of it. Chronicle 20:20-28. Wọ́n lọ sí agijutẹ́kọ̀ọ́ kí náà lọ sẹ́.
bi won si ti jade lo ni ti jade lo Josaphat duro papa duro o si wi pe o wa so wi pe e gbo temi eyin ara Juda e gbo ti temi o eyin ara Juda ati eyin olugbe Jerusalem ati eyin olugbe Jerusalem e gbo Oluwa Olorun yin gbo o de gbo Oluwa Olorun yin gbo be ni o fi ese eyin mule bẹ́ẹ̀ ni àwọn òfin ẹsẹ̀ yín múlẹ̀ ó ní ẹgbẹ́ owó wọlé rẹ̀ gan bẹ́ẹ̀ ni ẹ̀yin ó ṣe rere mami ẹ má bínú o ẹ bá mi lọ ẹ bá mi tún kàmú wọ́n sì dìde ní kùtùkùtù òwúrọ̀ wọ́n sì jáde lọ sí aginjù tẹ́kùà bí wọ́n sì ti jáde lọ Josaphat dúró ọba dúró ó sì wí pé ẹgbẹ́ tèmi ẹ̀yin ará Juda àti ẹ̀yin olùgbé Jerusalem ẹgbẹ́ Olúwa Ọlọ́run yín gbọ́ believe the Lord thy God believe the Lord thy God èmi ni ṣe fún yín lónìí how we tell you love him ǹjẹ́ o ní ìgbàgbọ́ nínú Ọlọ́run did you also have faith in God ǹjẹ́ o ní ìgbàgbọ́ did you have a solid faith in God ǹjẹ́ o ní ìgbàgbọ́ nínú Jésù did you have faith in Jesus Christ ṣé ìgbàgbọ́ is it not a faith is it a fervent faith ṣé ìgbàgbọ́ ọ̀rọ̀ ṣó múná dọ́kùn is your faith so fervent in God ṣé ìgbàgbọ́ ọ̀rọ̀ is your faith ṣó múná dọ́kùn fervent in God àtẹ̀síwájú mà ẹgbẹ́ Olúwa Ọlọ́run yín gbọ́ bẹ́ẹ̀ ni ó fi ẹsẹ̀ yín múlẹ̀ ẹgbẹ́ àwọn wòlíì rẹ̀ gbọ́ please wait a bit tó bá gbọ́ Olúwa Ọlọ́run rẹ̀ gbọ́ if you believe the Lord thy God ó ní yẹsẹ̀ you shall not be moved ó ní kùnà and you shall not be failed àwọn òfin ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ you shall be established if you don't have faith you shall be failed and I pray you shall not fail he said you shall be established you shall be established you shall be established you shall be established ó sì bá àwọn ènìyàn náà gbèrò ó ní àwọn akọrin sí olúwa ó ní àwọn akọrin sí olúwa tí yóò máa yan ẹwà ìwà mímọ́ ó ní àwọn akọrin kì í ṣe farisi o ó ní àwọn akọrin sí olúwa tí yóò máa yan ẹwà ìwà mímọ́ tí yóò máa yan ẹwà ìwà mímọ́ bí wọ́n ti ń jáde lọ níwájú ogun náà àti láti máa wípé ẹyin olúwa ẹyin olúwa nítorí tí àánú rẹ dúró ńlá ńlá ẹ please wait a bit mama àwọn akéde ti kọ́ àwọn ọjà wọ́n ti ń bà lójú ogun I believe the enemy has arranged themselves they have arranged themselves in battle but Jehovah says be coming just be coming and we also are coming we are also coming when they get there they did not wear the bows the machetes neither did they put the ashibori on they did not put on the ashibori they did not put on their helmets they did not put on their helmets they did not put on igbaya shield igbaya breastplate in igbaya shield there's a shield for you in your guiding shield dumb him blow your dumb him double bar mamu put him on they did not put on their boots wọn mú ìgbàanú wọn. belt. wọn mú àmúrẹ́ wọn. they did not put on their belt. wọ́n bà lójú ogun.
Then they were coming to the body. Yes, sir, that's what you. Nigba to obe si kore ati si yin. Yes. Oluwa ni ogun e si awon ma nbo ni. Eh! Oluwa se kini. The Lord did not. Oluwa e si awon ma nbo ni. Kilo o sele. Mo abu ati awon aroke se ni. Yes. So wa si juda si kolu won. Aha. Awon ma nbo ni ati mo abu si jide si awon tin gbe oke se ni. Lati pa ati lati run wa tu tu. Nigba to wa si pa awon tin gbe oke se ni o ta. Aha. Ani kini sere lowo lati wa ni keji. Please wait a bit, man. Can you be me at any way? Have you been near? Remember, we are coming. Any homeward that was sound. Then you answer to the homeward. On the side, on the side, no me. And they used to imagine to bear the apples. And they used to imagine to be and killing themselves. And that's why they begin to themselves. They begin to kill themselves one after the other. Until they kill themselves. Oh. If I call it Joseph, not in the devil. It's faith that Joseph had to that essence. Have it been he also heard his matchets and bow, they will have destroyed them all. Have it been in that faith in his life, they will have destroyed them all. Stand up on your feet. Rise up on your feet quickly. Tell us, God. No one may have bowed you against my enemy. No one may have bowed you against my enemy. Open your mouth and pray. Lord, ambush my enemy. Lord, ambush all my enemies. Lord, in Jesus' name we prayed. Lord, increase my faith. If you have faith, are you saved? Oh yeah, walking in. Then move. If you have faith, it surely obey you. If you don't doubt,